Hallelujah. A kú ojúmọ́ o. Ẹ káàbọ̀, ẹ káàárọ̀ o. Èyí ni Jesus Lovers Everywhere Online Community Church. Àwa la gbé ìsìn ọ̀wọ̀ wá bá wa lónìí ọjọ́ Olúwa, ọjọ́ ìsinmi. Mo sì fẹ́ ká ké sí gbogbo àwọn èèyàn wa tó wà ní ibi gbogbo tí wọ́n wà. Àwọn tó wà nítòsí àti àwọn tó wà ní ọ̀nà jíjìn wípé ìsìn ọ̀wọ̀ yẹn ti bẹ̀rẹ̀ o. Àwọn tó máa ń bá wa sọ̀rọ̀ Ọlọ́run lórí afẹ́fẹ́. Jesus Lovers Everywhere wọ́n ti gbé ìsìn ọ̀wọ̀ wá bá wa. Ẹ bá mi ké sí wọn, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká parapọ̀ kájọ jọ́sìn Olúwa. Òní lọ́jọ́ Olúwa, a gbọ́dọ̀ mọ rírì Ọlọ́run papọ̀. Òní sì ni ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú oṣù yìí, ọjọ́ ìsinmi tó kẹ́yìn nínú ọdún yìí. Ọlọ́run dá sí wa, Ọlọ́run dá sí wa. Ẹ má jẹ́ kí èní kó lọ lásán. Ọjọ́ òní ò gbọ́dọ̀ lọ lásán nínú ayé wa. A gbọ́dọ̀ mọ rírì Ọlọ́run papọ̀. A gbọ́dọ̀ mọ̀ wípé dáadáa ni Olúwa, rere ni Olúwa. Ẹ bá mi ké sí gbogbo ènìyàn pé ìsìn ọ̀wọ̀ ti bẹ̀rẹ̀. Ẹ ká parapọ̀ kájọ jọ́sìn sí Ọlọ́run. Mo fẹ́ ká fi ọpẹ́ wọlé gẹ́gẹ́ bí ìṣe wa, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ìgbà pípẹ́, Ọlọ́run ìgbà pípẹ́, Ọlọ́run arúgbó ọjọ́, Ọlọ́run bàbá wa, bàbá gbogbo ènìyàn. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọba tó dá wa sí, ó dá ẹ sí, ó dé mi náà sí o. Ó dá aya sí, ó dá ọkọ sí, ó dá ọmọ sí, ó dá ilé sí, ó dá ọ̀nà sí, ó dá iṣẹ́ wa sí. Gbogbo ohun tó ní ṣe pẹ̀lú wa ló ṣe láṣepé. Ọlọ́run olódodo, Ọlọ́run olótìtọ́, Ọlọ́run aláàánú, ọba tó ń fàánú hàn wá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́, ẹ jẹ́ á gbé ga, ẹ gbé Olúwa ga, ẹ gbé Olúwa ga níbikíbi tẹ́ bá wà. Ẹ jẹ́ á kọrin sí àwa tá a lè kọrin, àwa tá a lè yìn, ẹ jẹ́ á yìn dáadáa. Ìwọ tá a tún fún lẹ́bùn orin kọrin sí, ìwọ tó ní ẹ̀bùn ọ̀rọ̀, sọ ohun tó dára sí Ọlọ́run, sọ ohun tó dáradára sí, fi ọkàn ìmoore rẹ hàn, fi ọkàn ìmoore rẹ hàn. Jẹ́ kí Ọlọ́run ọ̀gá ògo mọ̀ wípé lóòótọ́ ló moore. Jẹ́ kó mọ̀ pé lóòótọ́ ló moore. Gbé Olúwa ga, gbé Olúwa ga dáadáa. Fi ọkàn rẹ gbé ga, fi ọkàn rẹ yìn, fi ọkàn rẹ gbé ga. Lórúkọ Jésù, Olúwa yìn ọ́, a gbé ọ̀gá, a gbé ọ̀gá, yìn ọ́, ó ṣe ní gbogbo ọ̀nà ló ṣe o. Ní gbogbo ọ̀nà la gbé ọ̀gá, ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ó yẹ ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́, ẹ jẹ́ á yìn, ẹ jẹ́ á yìn, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Olúwa ó ṣeun, Olúwa ó ṣeun. Ìwé mọ́ sọ pé torí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Èmi àti rẹ a jẹ Ọlọ́run lọ́pẹ́ o. Ọdún yìí ọdún agbára ni, ọdún tó lágbára ni. Ọ̀pọ̀ ewu láti là kọjá, ọ̀pọ̀ ìjàmbá láti ré kọjá, ọ̀pọ̀ ohun tí ọ̀tá rò fún ibi lolúwa ti yí padà fún rere. Ẹ jẹ́ á gbé ohùn ọpẹ́ wa sókè ká fi yin Olúwa o. Ẹ ká fi mọ rírì ẹ̀, ẹ ká fi mọ rírì ẹ̀. Mo fẹ́ ka orin sáàmù 100 láti fi yin Ọlọ́run. Kí n ṣojú gbogbo ènìyàn tó ń gbọ́ mi, kí n ṣojú gbogbo ènìyàn tó sopọ̀ mọ́ ìpè yìí, tó sopọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ láti yin Ọlọ́run ní èní ọjọ́ ìsinmi tó kẹ́yìn ní ọdún 2024. Olúwa yìn ọ́, a gbé ọ ga, a mọ rírì oore rẹ. Abiyamọ tòótọ́, abiyamọ àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, ó ṣe lórí gbogbo wa, ó ṣeun lórí gbogbo ohun tó ṣe dáadáa fún wa, ó ṣe. Àyìn ọ́, a gbé ọ̀gá, àyìn ọ́, a mọ rírì rẹ o. Àyìn ọ́, ó ṣe o, ó ṣe o, ó ṣe o. Àjẹjẹ abaramóore jẹ́, àníjẹ́ abaramóore jẹ́ o. A gbé ọ̀gá. Ọlọ́run gba ọpẹ́ wa, Ọlọ́run gba ẹ̀yìn wa. Jésù Kristi gba ọpẹ́ wa, Jésù Kristi gba ẹ̀yìn wa. Mo fẹ́ fi orin Dáfídì 100, Psalm 100 láti fi gbé ohùn ọpẹ́ sókè sójú gbogbo ọmọ tó ń bẹ lórí òkè yìí, gbogbo ọmọ àti ọkàn àti ẹbí tó sopọ̀ mọ́ ìpè yìí. Mo fẹ́ fi Psalm 100, orin Dáfídì orin 100 fi yin Ọlọ́run. Ó ní ẹ ó ìhó ayọ̀ sí Olúwa, ẹ̀yin ilẹ̀ gbogbo. Ẹ fi ayọ̀ sin Olúwa. Ẹ wá ti ẹ̀yin ti orin sí iwájú rẹ̀. Kí ẹ̀yin kí ó mọ̀ pé Olúwa òun ni Ọlọ́run. Òun ni ó dá wa, tirẹ̀ ni àwa ní ènìyàn rẹ̀ àti àgùntàn pápá rẹ̀. Ẹ lọ sí ẹnu ọ̀nà rẹ̀ ti ẹ̀yin ti ọpẹ́ àti sí àgbàlá rẹ̀ ti ẹ̀yin ti ìyìn. Ẹ máa dúpẹ́ fún un, kí ẹ sì máa fi ìbùkún fún orúkọ rẹ̀.
nítorí tí Olúwa pọ̀ ní oore, àánú rẹ̀ kò ní pẹ̀kun àti òtítọ́ rẹ̀ láti ìran díran. Olúwa o ṣé, a gbé ọ ga tọkàntọkàn, a yìn ọ́ lórí ẹbí wa, lórí gbogbo ohun tó ṣe dáadáa lórí ayé wa, pò ń pèsè fún àìní wa, ó pa wá mọ́ nínú lílọ bíbọ̀ wa, ó pa wá mọ́, ó jẹ́ á bọ́ sí inú ewu, ó jẹ́ á bọ́ sínú jàǹbá, ó jẹ́ kí ọ̀tá mú ìfẹ́kúfẹ́ rẹ̀ ṣẹ lórí wa. Ọlọ́run a gbé ọ ga, o ṣé, lóòrọ̀ yìí a gbé ọ ga, gba ọpẹ́ wa, ọpẹ́ ìwájú ó ṣe tẹ́wọ́gbà lórí ọdún tá a lò yìí tó fẹ́ parí 2024, a gbé ọ ga lórí ọdún títí tó ń bọ̀ lọ́nà yìí 2025, a gbé ọ ga lórúkọ Jésù. Olúwa gba ọpẹ́ wa, títí láéláé ó máa yìn, títí láéláé ó máa gbé ọ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ǹjẹ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, Ọlọ́run a bẹ̀ ọ́, jẹ́ kí ọpẹ́ wa, ìyìn wa, ìgbọ́ràn sí ọ̀rọ̀ rẹ, ìtẹríba ọkàn wa sí ọ̀rọ̀ rẹ jẹ́ kó ṣe tẹ́wọ́gbà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Jẹ́ kí àmì ẹ kó lágbára, kó lárinrin níbi tó wà, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ ká gbàdúrà kan àbí méjì ká tó lọ sínú ọ̀rọ̀ Ọlọ́run ní òwúrọ̀ yìí. Ẹ pàdé mi ní orin Dáfídì, orin 16 ẹsẹ̀ 7. Ìwé mọ́ sọ wípé èmi ó fi ìbùkún fún Olúwa, ẹni tí ó ti ń fún mi ní ìmọ̀, ọkàn mi pẹ̀lú ń kọ́ mi ní wákàtí òru. Èmi ó fi ìbùkún fún Olúwa, ẹni tí ó ti ń fún mi ní ìmọ̀, ọkàn mi pẹ̀lú ń kọ́ mi ní wákàtí òru. Mo fẹ́ ká gbàdúrà àkọ́kọ́ yìí ká tó lọ nú ọ̀rọ̀ Ọlọ́run. Sọ wípé Olúwa fún mi ní ìmọ̀ tó pé, fún mi ní ìmọ̀ tó tó láti ṣẹ́gun nínú sáà titun 2025 tí mò ń wọ̀ lọ yìí. Ó yá lanu kó gbàdúrà sí Ọlọ́run. Fún mi ní ìmọ̀ tó pé, fún mi ní ìmọ̀ tó tó láti ṣẹ́gun nínú sáà titun 2025 tí mò ń wọ̀ lọ yìí. Ó yá gbàdúrà yẹn sí Olúwa. Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù. Olúwa o, fún mi ní ìmọ̀ tó pé, fún mi ní ìmọ̀ tó tó láti ṣẹ́gun nínú sáà titun 2025 tí mò ń wọ̀ lọ yìí. Fún mi ní ìmọ̀ tó pé, fún mi ní ìmọ̀ tó tó láti ṣẹ́gun nínú sáà titun 2025 tí mò ń wọ̀ lọ yìí, tí mò ń wọ̀ lọ yìí. Fún mi ní ìmọ̀, fún mi ní ìmọ̀, fún mi ní ìmọ̀. Má jẹ́ ń jẹ́ òpè, má jẹ́ ń jẹ́ òpè. Fún mi ní ìmọ̀, fún mi ní ìmọ̀. Jésù Olúwa wa. Ẹ jẹ́ á gba àdúrà ẹyọ kan sí Psalm 73 verse 24. Ẹsẹ̀ 24. Psalm 73. Kí ló sọ? Ìwọ ó fi ìmọ̀ rẹ tọ́ mi ní ọ̀nà, àti nígbẹ̀yìn ìwọ ó gbà mí sínú ògo. Bólúwa ó bá gbà wá sínú ògo, á kọ́kọ́ fi ìmọ̀ rẹ̀ tọ́ wa. Ìmọ̀ rẹ̀ òun ni ó mú kó mọ ohun gbogbo, kó sì lè ṣe ohun gbogbo. Ìmọ̀ rẹ̀ òun ló mú kó mọ òpin ohun kan láti ìbẹ̀rẹ̀. Mo fẹ́ ká gba àdúrà kejì yìí, èyí tí ó dàbí rẹ̀. Olúwa tọ́ mi sọ́nà tipátìkúùkù pẹ̀lú ìgbìmọ̀ rẹ nínú ọdún titun 2025 yìí. Ó yá, má jẹ́ kí n ṣìnà, má jẹ́ kí n ṣìrìn lábẹ́ bó ti wù kó rí nínú ọdún náà. Tọ́ mi pẹ̀lú ìmọ̀ rẹ, tọ́ mi pẹ̀lú ìgbìmọ̀ rẹ tipátìkúùkù nínú ọdún titun tí mò ń wọ̀ lọ yìí. Má jẹ́ ń ṣìrìn, má jẹ́ ń ṣìnà, má jẹ́ ń ṣègbé, má jẹ́ ń sọnù nínú ọdún titun náà. Ó yá gbàdúrà lábẹ́ bó ti wù kó rí lórúkọ Jésù Kristi. Ọlọ́run bàbá mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù Kristi. Olúwa tọ́ mi sọ́nà tipátìkúùkù pẹ̀lú ìmọ̀ rẹ nínú ọdún titun 2025 tí mò ń wọ̀ lọ yìí. Má jẹ́ ń ṣìnà, má jẹ́ ń kùnà, má jẹ́ ń ṣìrìn, má jẹ́ ń sọnù lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ bó ti wù kó rí, lábẹ́ bó ti wù kó rí. Ó yá gba àdúrà yẹn sí Olúwa, gba àdúrà yẹn sí Olúwa, gba àdúrà yẹn sí Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa.
ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo pa á láṣẹ lábẹ́ bó ti wù kó rí. Ìmọ̀ tó pé ìmọ̀ tó tó lórúkọ Jésù láti ṣẹ́gun nínú ọdún tá à ń wọnú rẹ̀ yìí, Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ẹ. Mo ní Ọlọ́run kó yọ̀ǹda rẹ̀ fún ẹ. Lábẹ́ bó ti wù kó rí, tipá tìkúùkù, Ọlọ́run yóò fún ọ ní ìmọ̀. Ọlọ́run yóò tọ́ ọ sọ́nà pẹ̀lú ìgbìmọ̀ rẹ̀. O ò ní ṣìrìn nínú ọdún tuntun yìí, o ò ní sọnù. Nínú ọdún tuntun yìí, o ò ní ṣìrìn. Nínú ọdún tuntun yìí, lórúkọ Jésù, o ò ní ṣìnà. O máa ṣẹ́gun, bẹ́ẹ̀ ni yóò sì rí kò yí padà. Lórúkọ Jésù Olúwa wa. Níwọ̀nba ìṣẹ́jú tó kù yìí, lórúkọ Jésù, Ọlọ́run tìkára rẹ̀ bá wa sọ̀rọ̀. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ̀ kó yé wa. Jẹ́ kí a di alábùkún fún ní orúkọ Jésù Kristi Olúwa wa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbé yẹ̀wò lónìí nínú ìsìn, òun ni a pè ní pípadà sí ilé ẹ̀kọ́ ìgbìmọ̀ láti wọ ọdún titun 2025. A nílò àti padà sí ilé ẹ̀kọ́ ìgbìmọ̀ o. Ọ̀pọ̀ nu wa a ti máa pe ọkàn wa wálé láti jíròrò bí ọdún 2024 ṣe lọ. Kí ni a lè ṣe tí ó máa yàtọ̀? Kí ni a mọ̀ tó ti ṣẹlẹ̀? Ipa wo láti kó nínú ọdún tá a wà yìí, nínú ọdún yìí? Èyí tí ó mú wa já síbi tá a já sí. Kí ni a lè ṣe tí a máa fi ìyàtọ̀ sí ọdún tó ń bọ̀ sínú ọdún titun? Mo fẹ́ kí a mọ̀ wípé ẹ̀mí mọ́ ń kọ sí wa lónìí wípé ìgbìmọ̀ Ọlọ́run òun lá ṣàkóso ọdún titun yẹn o. A nílò àti padà wá sí ilé ẹ̀kọ́ ìgbìmọ̀ ẹ̀mí, ìgbìmọ̀ Ọlọ́run láti wọnú ọdún titun 2025. Mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí nínú ìwé Sáàmù orí 33 mẹ́tàléní àádọ́ta 33 àádọ́ta is 60 bá 63 33 ni mo ń sọ. Mẹ́tàléní 33 verse 11 ẹsẹ̀ 11 ni máa ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí lónìí. Mo fẹ́ kí a fi iyè sí ọ̀rọ̀ yìí, ohun tí ẹ̀mí mọ́ ń sọ fún wa lónìí. Psalm 33 verse 11. Kí ni ìwé mọ́ sọ? Ó ní ìmọ̀ Olúwa dúró láéláé, ìró inú rẹ̀ láti ìrandíran. Ìmọ̀ Ọlọ́run ó dúró láéláé, ìró inú rẹ̀ láti ìrandíran. Ó túmọ̀ sí wípé ìmọ̀ Olúwa òun ló ṣàkóso ètò Olúwa. Ìgbìmọ̀ Ọlọ́run ló ń ṣàkóso ètò Ọlọ́run. Lábẹ́ bó ti wù kó rí, gbogbo à ń ṣe àgbéyẹ̀wò ètò Ọlọ́run fún ayé wa ní ọdún náà. Ọdún tá à ń lò èyí tó fẹ́ tán yìí, à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀. Béèyàn bá wo bí nǹkan ṣe ṣẹlẹ̀, kò yẹ kéèyàn banújẹ́ lórí ohun tí ò lọ déédéé nínú orílẹ̀-èdè. Kò yẹ kéèyàn banújẹ́ púpọ̀ lórí gbogbo àwọn ohun tí kò ṣe déédéé ní àyíká. Ohun tí ó ṣe pàtàkì ni wípé kí ni ètò Olúwa fún mi ní ọdún náà? Ṣé ètò Olúwa fún mi ti wá sí ìmúṣẹ? Èmi wá fẹ́ fi yé wa wípé ètò Olúwa ṣe kókó fún wa nínú ọdún náà. Ìfẹ́ Ọlọ́run ṣe kókó fún wa nínú ọdún náà. Ohun tó wá ń ṣàkóso ètò Ọlọ́run, ohun tó ń ṣàkóso ìfẹ́ Ọlọ́run fún wa nínú ọdún ìyàtọ̀dún tá à ń wọ̀ lọ, òun ni à ń pè ní ìgbìmọ̀ Ọlọ́run. Òun ni à ń pè ní ìgbìmọ̀ Ọlọ́run. Ọkàn wa gbọ́dọ̀ ṣàfẹ́rí ìgbìmọ̀ rẹ̀. Ó gbọ́dọ̀ ṣàfẹ́rí ìgbìmọ̀ tó ti ọ̀run wá. Nítorí pé ìmọ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí a ti kà ní ọ̀rọ̀ Ọlọ́run, ìmọ̀ Olúwa dúró láéláé, ìró inú rẹ̀ láti ìran dé ìran ló ti wá. Ó túmọ̀ sí wípé ìgbìmọ̀ Ọlọ́run, ìmọ̀ Ọlọ́run, òun lọ̀gá o, òun là jùlọ. Òun là jùlọ tá a bá ń sọ nípa ètò Ọlọ́run fún ènìyàn, tá a bá ń sọ nípa ìpinnu Ọlọ́run fún ènìyàn. Ìgbìmọ̀ Ọlọ́run là jùlọ, òun lọ̀gá. Lábẹ́ bó ti wù kó rí, ìgbìmọ̀ Ọlọ́run ò lè kùnà. Lábẹ́ bó ti wù kó rí, ìgbìmọ̀ Ọlọ́run ò ṣeé gàn, kò ṣeé gàn, kò lè kùnà, kò ṣeé gàn. Kò sí bí a bá ṣe àgbéyẹ̀wò, a bá wo ọdún tá a ti wà nú rẹ̀ yìí tó fẹ́ tán yìí lórí ètò Ọlọ́run,
àti ìgbìmọ̀ Ọlọ́run fún àyànmọ́ wa òun láti lè ṣe àgbéyẹ̀wò rẹ̀. A gbọ́dọ̀ wo àìṣedédé àìpẹ́ àìyẹ tó ń bẹ láyìíká wa àbí lórílẹ̀‐èdè. Tá a bá wò yẹn bí ọba ro dídùn fún àrò adégun, ṣùgbọ́n bí ọba wo ètò Ọlọ́run fún ayé rẹ̀, ìgbìmọ̀ Ọlọ́run fún ayé rẹ̀, báwo la ṣe tẹ̀lé ètò Ọlọ́run fún ayé wa, báwo la ṣe tẹ̀lé ìgbìmọ̀ Ọlọ́run fún ayé wa. Bí a bá ṣe àgbéyẹ̀wò èyí, a ó lè sọ fúnra wa wípé ṣé Ọlọ́run ń já ewé olúborí, ṣé Ọlọ́run ló ń borí nínú ayé wa ni, ṣáwa gan fún ara wa fẹ́ kí Ọlọ́run kó borí nínú ayé wa àbí láyìíká wa. A máa lè bi ara wa léèrè, ṣé ètò Ọlọ́run wá sí ìmúṣẹ? Ṣé ó fẹ́ kí ètò Ọlọ́run kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀? Torí ìwé mọ́ fi yé wa nínú ìwé Jeremiah bí Ọlọ́run ní ètò fún ayé wa. Ẹ kàkà ìwé Jeremiah 29:11, ìwé Jeremiah orí 29 ẹsẹ̀ 11 kí ló sọ fún wa? Nítorí èmi mọ èrò tí mo rò sí yín ni Olúwa wí, àní èrò àlàáfíà kì í sì ṣe fún ibi, láti fún yín ní ìgbà ìkẹyìn àti ìrètí. Olúwa ní èrò tó rò fún wa. Èrò tó ń rò sí wa òun ni ètò rẹ̀ fún wa o. Ètò àlàáfíà sì ni, kì í ṣe ètò ibi, láti fún wa ní òpin ìgbẹ̀yìn àti ìrètí. Olúwa létò fún ẹ, ó létò fẹ́mi náà. Ọlọ́run létò fún gbogbo wa. Mo fẹ́ kó mọ̀, Ọlọ́run létò fún gbogbo wa o. Ètò rẹ̀ fún ẹ ó dájú, ètò rẹ̀ fún mi ó dájú. Ohun tó ṣe kókó jù nìyẹn. Ohun tó gbọ́dọ̀ rántí jù ni pé ètò Olúwa ó ń bẹ fún ayé rẹ. Ètò Ọlọ́run ń bẹ fún àyànmọ́ rẹ, ó ń bẹ fún ayé àti àyànmọ́ tèmi náà. O gbọ́dọ̀ mọ̀ wípé Ọlọ́run ní ètò fún gbogbo ènìyàn, fún gbogbo wa gẹ́gẹ́ bí olúkúlùkù ìṣẹ̀dá rẹ̀. Ètò táyé yàtọ̀ sí ti Kẹ́hìndé, bẹ́ẹ̀ sì ni ètò kan ojú kan lọ, ètò kan ojú kan lọ. Gbogbo wa la létò, ó yàtọ̀ síra wọn, ṣùgbọ́n kan ojú kan lọ. Ó lè pọ̀ níbì kan kó kù díẹ̀ níbì kan, kó kéré níbì kan, àmọ́ ètò lètò ń jẹ́. Ó ní ètò tó yàtọ̀ fún olúkúlùkù wa. Bí o bá wá ń ṣèrántí bí ọdún ṣe lọ, bó o ṣe ń lo ọdún rẹ, o gbọ́dọ̀ gbà pé ètò Olúwa ló gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Ètò Olúwa ló gbọ́dọ̀ borí lórí rẹ, lórí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú rẹ. Ètò Olúwa ló gbọ́dọ̀ borí o. Ètò Ọlọ́run fún ọ gẹ́gẹ́ bí ènìyàn ló yẹ kó jẹ́ ètò tí ìwọ náà á ní gẹ́gẹ́ bí ètò bó ṣe fẹ́ wọnú ọdún tuntun. Ètò rẹ, ohun tó fẹ́ ṣe, èrò rẹ, ohun tó wà lọ́kàn rẹ, ohun tó fẹ́ ṣe, ohun tó fẹ́ dì, ó fẹ́ digbá, ó fẹ́ dọ́gbọ̀n, mo fẹ́ digbá, mo fẹ́ dọ́gbọ̀n. Ohun tó bá nílé tò tàbí tó bá nílé rò tó fẹ́ dà, tó fẹ́ ṣe nínú ọdún tó ń bọ̀, mo fẹ́ kó mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run ó gbọ́dọ̀ jẹ́ ètò Ọlọ́run fún ọ. Nítorí náà ètò Ọlọ́run ni ètò rẹ fún ọdún tuntun. O gbọ́dọ̀ ní ètò mìíràn, o gbọ́dọ̀ ní èrò mìíràn tó yàtọ̀ sí ti Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó gbọ́dọ̀ jẹ́ ètò Ọlọ́run fún ọ tó bá máa fìdí múlẹ̀ lórí àyànmọ́ rẹ nínú ọdún náà. Nítorí pé o gbọ́dọ̀ mọ bí a ṣe ń ṣàwárí ètò Ọlọ́run, bí a ṣe ń tẹ̀lé ètò Ọlọ́run, bí a sì ti mú ètò Ọlọ́run ṣẹ ní inú ọdún náà. Báwo lèèyàn ṣe lè mọ ètò Ọlọ́run fún ayé àti àyànmọ́ rẹ̀? Ó kéré nípa ọ̀rọ̀ Ọlọ́run ni, ohun tó kéré ni nípa ọ̀rọ̀ Ọlọ́run. Tí o bá ti súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí o bá ti mọ ọ̀rọ̀ Ọlọ́run, wàá mọ ètò Ọlọ́run fún ayé rẹ̀. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ni ó gbé ètò Ọlọ́run dání. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó ṣí aṣọ lójú eégún. Ọ̀rọ̀ Ọlọ́run ló ṣí aṣọ lórí ètò Ọlọ́run fún ayé ènìyàn. Ọlọ́run létò fún wa gẹ́gẹ́ bí gbogbo àwa tá wà nínú ìjọba rẹ̀. Ó sì létò fún wa gẹ́gẹ́ bí àyànfẹ́ àti ẹyinjú rẹ̀. Ó ń létò fún wa gẹ́gẹ́ bí olúkúlùkù wa. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run ni ó gbé ètò Ọlọ́run dání. Tó o bá fẹ́ mọ ètò Ọlọ́run, o gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè ní ara rẹ, lórí rẹ. O gbọ́dọ̀ gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè. Ọ̀rọ̀ Ọlọ́run lá fi ètò Ọlọ́run hàn wọ́. Ó ló máa fi hàn o. Ọ̀rọ̀ Ọlọ́run ló máa ṣe kíni, lá fi ètò Ọlọ́run hàn ẹ́. Ọ̀rọ̀ Ọlọ́run ló ṣí aṣọ lójú ètò Ọlọ́run fún gbogbo wa. Báyìí ni Olúwa wí ń bẹ fún ọ, ó ń bẹ fẹ́mi náà. Báyìí ni Olúwa wí, òun ló gbé àṣírí àyànmọ́ wa dání gẹ́gẹ́ bí olúkúlùkù. Ọlọ́run wo ọ̀rọ̀ rẹ̀ láti mú ṣẹ. Gbogbo ohun tí Ọlọ́run ń ṣe ni wípé ọ̀rọ̀ rẹ̀ ló ń wò, ó ń kíyèsí ọ̀rọ̀ rẹ̀ láti mú ṣẹ. Ìwé Jeremiah fi yé wa, orí kìíní, Jeremiah orí kìíní ẹsẹ̀ 12, mo fẹ́ kà á fún wa. Orí kìíní ẹsẹ̀ 12, Ọlọ́run ṣàkíyèsí ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ̀ bó bá ń pa ọmọ, nítorí ọ̀rọ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀ ni o.
bó bá ń gbà fún ẹ torí ọ̀rọ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀ ni, tó bá ń tọ́jú rẹ̀ torí ọ̀rọ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀ ni, tó bá ń pèsè fún ọ torí ọ̀rọ̀ rẹ̀ sọ bẹ́ẹ̀ ni. Kì í ṣe pé ó fẹ́ràn Táyé kọjá Kẹ́hìndé. Ohun tó ń ṣàkíyèsí ni wípé ọ̀rọ̀ Ọlọ́run fún gbogbo wa. Ẹni tó bá lè gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ yóò rí ògo tó ń bẹnu ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni tó bá lè gba ọ̀rọ̀ Ọlọ́run gbọ́ yóò rí agbára tó ń bẹnu ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ń ṣàkíyèsí ọ̀rọ̀ rẹ̀ láti mú wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni kò ń ṣe ojúṣàájú ẹnikẹ́ni. Ẹnikẹ́ni tó bá lè gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́ yóò rí agbára rẹ̀. Olúwa sì wí fún mi pé, Jeremiah orí kìíní ẹsẹ̀ 12. Olúwa sì wí fún mi pé, ìwọ ríran rere, o máa ríran rere, ò ní rí bàbàì. Ó ní ìwọ ríran rere nítorí tí èmi ò kíyèsí ọ̀rọ̀ mi láti mú ṣẹ. Olúwa ń kíyèsí ọ̀rọ̀ rẹ̀ nínú ayé rẹ̀, nínú ayé mi náà. Nítorí ọ̀rọ̀ yẹn tó ń kíyèsí yẹn, òun ló gbé ètò rẹ̀ dání. Òun ló gbé ètò Ọlọ́run dání. Òun ló gbé èrò rẹ̀ fún wa. Òun ló gbé dání. Ẹ bá tún wo ìwé Isaiah 55. Ìwé Isaiah 55 ẹsẹ̀ 8 sí 11. Kí n kà fún wa wípé ọ̀rọ̀ Ọlọ́run ṣàkíyèsí ọ̀rọ̀ rẹ̀ o. 55 ẹsẹ̀ 8. Nítorí èrò mi kì í ṣe èrò yín. Isaiah 55 ẹsẹ̀ 8 mọ́ wa yẹn o. Nítorí èrò mi kì í ṣe èrò yín, bẹ́ẹ̀ ni ọ̀nà yín kì í ṣe ọ̀nà mi, ni Olúwa wí. Ẹsẹ̀ 9. Nítorí bí ọ̀run ti ga ju ayé lọ, bẹ́ẹ̀ ni ọ̀nà mi ga ju ọ̀nà yín lọ, àti èrò mi ju èrò yín lọ. Nítorí gẹ́gẹ́ bí òjò àti yìnyín tí ó ti ọ̀run wá sí ilẹ̀, tí kì í sì tún padà sọ́hùn, ṣùgbọ́n tí ó rin ilẹ̀, tí ó sì mú nǹkan hù jáde, kí ó sì rùdí, kí ó lè fi irú fún àwọn afúrúgbìn àti oúnjẹ fún ọ̀jẹun. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ mi tí ó ti ẹnu mi jáde yóò rí, kì yóò padà sọ́dọ̀ mi lófo, ṣùgbọ́n yóò ṣe èyí tí ó wù mí, yóò sì máa ṣe rere nínú ohun tí mo rán. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ọ̀rọ̀ Ọlọ́run rí o. Yóò ṣe rere nínú ohun tí Ọlọ́run ti rán ọ̀rọ̀ rẹ̀, kì yóò padà lọ bá a lófo. Torí ọ̀rọ̀ Ọlọ́run, òun ni ó fi ètò Ọlọ́run hàn. Òun ló gbé ètò Ọlọ́run dání. Tí a bá tún wo orin Dáfídì 89 verse 34. Orin Dáfídì 89 verse 34. Kí ló sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run níbí? Ó sọ wípé, májẹ̀mú mi ni èmi kì yóò dà, bẹ́ẹ̀ ni èmi kì yóò yí ohun tí ó ti ètè mi jáde padà. Kò ṣe yí padà o. Tọ́lọ́run bá ti sọ kò ṣe yí padà. Tọ́lọ́run bá ti sọ àjùlọ ti dé o. Ó ti di ọ̀gá lórí gbogbo ìṣẹ̀lẹ̀ àti gbogbo ìrírí. Gbogbo ohun tí Ọlọ́run fẹ́ ṣe, ohun tí kò fẹ́ ṣe, gbogbo ohun tí Ọlọ́run lè ṣe àti gbogbo ohun tí ó wù ú ṣe ló ti tọ́jú sínú ọ̀rọ̀ rẹ̀. Ẹni bá fẹ́ mọ ètò Ọlọ́run fún ayé rẹ̀, ó nílò àti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Ó nílò àti súnmọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti mọ ọ̀rọ̀ Ọlọ́run fún ayé rẹ̀. Ọ̀nà wo la lè gbàdìrọ̀ mọ́ ètò Ọlọ́run fún ayé wa? Mo fẹ́ fún wa ní ọ̀nà 5 tí a lè fi dìrọ̀ mọ́ ètò Ọlọ́run fún ayé wa. Torí pé ó ṣe kókó. Ètò Ọlọ́run fún ọ, òun ni ètò rẹ fún ara rẹ o. Má lọ máa ní ètò mìíràn tó yàtọ̀ sí ètò Ọlọ́run fún ẹ. Tí o bá fẹ́ yege, tí o bá fẹ́ ṣẹ́gun ní ọdún tá à ń wọnú rẹ̀ lọ yìí, má ní ètò mìíràn tó yàtọ̀ sí ti Ọlọ́run. Má lọ máa ní ọ̀nà mìíràn tó yàtọ̀ sí ti Ọlọ́run. Mo fẹ́ fi hàn wá ní ṣókí ọ̀nà 5 tí a fi lè dìrọ̀ mọ́ ètò Ọlọ́run. Àkọ́kọ́ ni wípé tẹjú mọ́ ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. Má jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ láyìíká rẹ kó bà ọ́ nínú jẹ́ àbí kó mú kí ọkàn rẹ kó pòrúurú. Má jẹ́ kó fi ẹ́ sínú rúdurùdu lábẹ́ bó ti wù kó rí. Tẹjú mọ́ ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. Bó ṣe ní fún àyànmọ́ rẹ ló ní fún àyànmọ́ ẹni tó wà lékejì ẹ. Ó ní fún àyànmọ́ àwọn tó wà nítòsí. Ó ní fún àyànmọ́ ẹbí rẹ. Olúkúlùkù ènìyàn lọ́run ní ètò fún. Ìwọ tìkálára rẹ tẹjú mọ́ ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. Jẹ́ kí ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ jẹ́ ọ́ lógún. Jẹ́ kó jẹ́ ọ́ lógún. Má jẹ́ kí ohun tó ń ṣẹlẹ̀ níbòmíràn tàbí lórí afẹ́fẹ́ kí ó máa jẹ́ ọ́ lójú ju bẹ́ẹ̀ lọ. Irọ́. Jẹ́ kí ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ fún ara rẹ jẹ́ kó jẹ́ ẹ́ lógún. Bí ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ yóò ṣe wá sí ìmúṣẹ, jẹ́ kó jẹ́ ọ́ lógún o. Òun ló ṣe pàtàkì fún ọ. Ọ̀nà àkọ́kọ́ tó fi máa dìrọ̀ mọ́ ètò Ọlọ́run fún ayé rẹ, fún àyànmọ́ rẹ ni wípé tẹjú mọ́. Má wo bòmíràn
má wo òsì má wo ọ̀tún, tẹjú mọ́ ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. Ọ̀nà kejì ni wípé gbàgbọ́ nínú ètò Ọlọ́run. Ó ṣe kókó. Ìgbàgbọ́ ni orísun ohun gbogbo tó ní ṣe pẹ̀lú tẹ̀mí àti tara o. O gbọ́dọ̀ gbàgbọ́ nínú ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. O lè máa ṣiyèméjì. Ọlọ́run ò lè bá ọ sọ̀rọ̀ kó má ṣiyèméjì. Ọlọ́run ò lè bá ọ sọ̀rọ̀ kó má bẹ̀rù. Ọlọ́run ò lè bá ọ sọ̀rọ̀ kó má wò ó pé báwo lè yí ó ṣe wá rí báyìí, báwo lélẹ́yìí ó ṣe wá ṣe. Ṣé ọ̀rọ̀ tá a sọ fún mi ṣé kò ti pọ̀jù fún mi? Tẹjúmọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tẹjúmọ́ ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ kí o sì gbàgbọ́ nínú ètò Ọlọ́run fún ọ. Ètò Ọlọ́run fún ọ nípọn, ètò Ọlọ́run fún ọ ní ajẹ́ àjùlọ, ètò Ọlọ́run fún ọ òun ní ìgbìmọ̀ Ọlọ́run dúró dè o láti múṣẹ, ẹsẹ̀ kọ́kọ́rọ́ kejì, ọ̀nà kejì tí o fi lè dìrọ̀ mọ́ ètò Ọlọ́run ni pé gbàgbọ́ nínú ẹ̀, jẹ́ kó jẹ́ ọ́ lógún, jẹ́ kó nípọn fún ọ, jẹ́ kó jẹ́ ohun tó ṣe pàtàkì sí ọ. Gbàgbọ́ nínú ẹ̀, jẹ́ kí ìgbàgbọ́ rẹ ó dìmọ́ ètò Ọlọ́run fún ayé rẹ. Jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó dìmọ̀ fún ètò Ọlọ́run fún ayé yìí. Ìdí tó ṣe ní ìsọtẹ́lẹ̀, ìdí tó ṣe ní ìlérí láti inú ọ̀rọ̀ Ọlọ́run ni wípé torí Ọlọ́run ní ètò tó fẹ́ múṣẹ láyé rẹ ni o. Torí ó ní ètò rẹ, ìpinnu rẹ lórí rẹ tó fẹ́ múṣẹ. Torí pé ohun tó ti sọ jáde ni, ohun tó ti kọ sílẹ̀ ni kò ṣeé yí padà. Àwọn Yorùbá bọ̀ wọ́n ní àyànmọ́ ògbóògùn orílẹ̀ lẹ́jọ́. Àyànmọ́ tọ́lọ́run yàn mọ́ wa nìyẹn o. Àyànmọ́ tọ́lọ́run yàn mọ́ wa, má lọ yànyànkúyàn mọ́ ara rẹ. Ìwọ tó bá ti yànyànkúyàn mọ́ ara rẹ, ó fẹ́ kí àyànmọ́ rẹ kó bọ́ sínú rúdurùdu ni o. Ó fẹ́ kó bọ́ sínú ìpayà àti ẹ̀rù ni o. Gbàgbọ́ nínú ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ, ó tó fún ọ, ó tó fún ọ. Kò sí bí o ṣe lè gbọ́n tó ò lè gbọ́n tọ́lọ́run. Kò sí bó ṣe lè mọ̀ tó ò mọ̀ tọ́lọ́run. Kò sí bó ṣe lè létò tó ò létò tó Ọlọ́run fún ayé rẹ. Gba ètò Ọlọ́run gbọ́ fún ayé rẹ. Ọ̀nà kẹta tí ó fi lè dìrọ̀ mọ́ ètò Ọlọ́run ni wípé gbàdúrà lórí ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. Má máa gba àwọn àdúrà kan tó wọ gọ́mọ̀pọ̀ Ọlọ́run ò gbọ́dọ̀ gbọ́ ọ́. Ìgbà bí a máa gbàdúrà táwọn ọmọkọ́ Ọlọ́run gbọ́dọ̀ gbọ́ nítorí pé afẹ́ṣẹ̀fẹ̀ àbí akọ̀fẹ́ múnú ara wa dùn. Jẹ́ kí ọkàn rẹ kí ó wà ní déédéé, kó ṣe déédéé nínú ọdún tá à ń wọ̀ lọ yẹn. Gba àdúrà lórí ètò Ọlọ́run fún ayé rẹ. Jẹ́ kí gbogbo àdúrà rẹ kí ó ní ṣe pẹ̀lú ohun tó gbàgbọ́ wípé ètò Ọlọ́run ni fún ayé rẹ. Òun ni kó gbàdúrà, òun ni kó fi àdúrà jagun lórí rẹ o. Ètò Ọlọ́run fún ayé rẹ ló gbọ́dọ̀ wá sí ìmúṣẹ o. Ètò ọ̀tá ò gbọ́dọ̀ ṣẹ, ètò inúnibíni ò gbọ́dọ̀ ṣẹ, ètò àwọn èèyàn ìkà ò gbọ́dọ̀ ṣẹ. Ètò Ọlọ́run ló gbọ́dọ̀ ṣẹ lórí ayé rẹ. Nítorí náà fi ọkàn rẹ, gbogbo ara rẹ, ohun tí o jẹ́ láti máa fi gbàdúrà, wà ní àìsinmi nínú àdúrà lórí ètò Ọlọ́run fún ayé rẹ. Tí o bá fẹ́ ṣẹ́gun, tí o bá fẹ́ gbégbá orókè nínú ọdún tá à ń wọnú rẹ lọ. Ọ̀nà kẹrin tí a fi ń dìrọ̀ mọ́ ètò Ọlọ́run ni wípé yọ ayọ̀ ìṣẹ́gun lórí ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. Tí o bá ti ń gbàdúrà, tí o bá gbàgbọ́, tí o bá tẹjúmọ́ ètò Ọlọ́run lóòótọ́, o gbọ́dọ̀ kọ́ bí a ṣe ń ya ayọ̀ ìṣẹ́gun. Nítorí pé inú ayọ̀ ni ẹ̀mí mímọ́ ti ń ṣiṣẹ́. Ẹ̀mọ́ ò lè ṣiṣẹ́ fún ọ bí ò bá sí nínú ayọ̀. Ẹ̀mọ́ kì í ṣiṣẹ́ nínú ìbànújẹ́ o. Bẹ́ẹ̀ ni ẹ̀mọ́ máa ń yí ìbànújẹ́ padà sí ayọ̀ ni. Ẹni tó bá ti lọ kọ́lé sí ní ìbànújẹ́, ó ti kẹ̀yìn sí ẹ̀mọ́ nìyẹn o. Lábẹ́ bó ti wù kó rí, yọ ayọ̀ ìṣẹ́gun lórí ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. Mo ń sọ èyí fún wa nítorí pé nínú ọdún tá a wà yìí àti ọdún tá à ń wọ̀ lọ, ètò Ọlọ́run òun ni kókó, òun ló ṣe pàtàkì jùlọ. Kì í ṣe ìpinnu ènìyàn, kì í ṣe èrò ènìyàn. Ètò Ọlọ́run òun ni èrò Ọlọ́run. Òun sì ló wà nínú ọ̀rọ̀ Ọlọ́run fún wa. Òun sì ló ṣe kókó jùlọ bí a ṣe ń wọnú ọdún tuntun. Nítorí ètò Ọlọ́run ni ìgbìmọ̀ Ọlọ́run ṣe wà o. Ìgbìmọ̀ Ọlọ́run ni ohun tí mo dálé lówùrọ̀ yìí tí mo ń sọ fún wa pé ẹ̀mí mọ́ kọ sí wa wípé a nílò ìgbìmọ̀ Ọlọ́run o. Nítorí náà mo fẹ́ kó mọ̀ wípé ìgbìmọ̀ Ọlọ́run wà fún ètò Ọlọ́run ni o. Mo á sọ fún wa bí a ṣe lè dìrọ̀ mọ́ ètò Ọlọ́run. Yọ ayọ̀ ìṣẹ́gun lórí ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. Ọ̀nà karùn-ún tí ó fi lè dìrọ̀ mọ́ ètò Ọlọ́run òun ni wípé sinmi nínú ètò Ọlọ́run kó o sì gbẹ́kẹ̀lé ètò Ọlọ́run fún àyànmọ́ rẹ. Sinmi dáadáa. Ẹni tó Ọlọ́run bá ní ètò fún òun ṣàníyàn, kò ń sá ìlàhílò, kò ń sá káàkiri bí ẹni tí nǹkan lé. Irọ́ wọn á ní bí ò bá lè kankan lé irọ́ ni o.
ìwọ tó bá jẹ́ ẹni tí ó wà nínú ẹ̀mí ó gbọ́dọ̀ máa sáyìlà yìí ló bí ẹni tọ́lọ́run ò sí fún. Bọ́lọ́run bá wà fún ọ, ìgbàgbọ́ sọ fún wa wípé ká sinmi sínú Ọlọ́run. Ìgbàgbọ́ sọ fún wa wípé nínú ọ̀rọ̀ Ọlọ́run wípé ká gbẹ́kẹ̀lé Ọlọ́run. Wọ́n tó bá gbẹ́kẹ̀lé Ọlọ́run tó sinmi tọkàn rẹ balẹ̀, á jẹ́ ìwọ tí ó gbàgbọ́ wípé Ọlọ́run ò lè ṣaláì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Ó ní ipá àti agbára fún ara rẹ̀ láti mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, láti mú ètò rẹ̀ ṣẹ. Eléyìí á ti fi yí ọ wípé kọ́kọ́rọ́ láti mú ètò Ọlọ́run ṣẹ òun ni ìgbìmọ̀ Ọlọ́run jẹ́ sí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ìgbìmọ̀ tàbí ìgbaniníyànjú Ọlọ́run ó jẹ́ kọ́kọ́rọ́ àti mú ètò Ọlọ́run ṣẹ. Tí o bá fẹ́ mú ètò Ọlọ́run ṣẹ lábẹ́ bó ti wù kó rí, o nílò ìgbìmọ̀ Ọlọ́run. O nílò rẹ̀. Bẹ́ẹ̀ ni mo nílò rẹ̀, ìwọ náà nílò rẹ̀. Nínú ọdún tá à ń wọ̀ lọ yìí, o nílò ìgbìmọ̀ Ọlọ́run. Mo fẹ́ fún wa ní ìkìlọ̀ kan ká tó tẹ̀síwájú. O gbọ́dọ̀ gbára lé ara rẹ, kó gbára lé ètò ìmọ̀ ara rẹ. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 kí ló sọ fún wa? Ó sọ nǹkan fún wa bẹ́ẹ̀. Ìkìlọ̀ ni o, torí ọ̀pọ̀lọpọ̀ mo fẹ́ dógún mo fẹ́ dọ́gbọ́n wọn náà, inú ọpọlọ wọn náà ló wà o. Bọ́pọlọ wọn bá ṣe sọ fún wọn náà la ṣe fẹ́ ṣe. Wọ́n tó bá jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́, gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ o. Gbọ́ ohun tí ẹ̀mí Ọlọ́run gan kọ sí ọ ní òwúrọ̀ yìí o. Ọdún tá a wà yìí ó kù bí ọjọ́ méjì kí ó fi kánlẹ̀ tá a bá ka ọjọ́ òní, ó kù bí ọjọ́ méjì. Ọjọ́ yẹn náà òrùn tó wà lókè tó aṣọ gbẹ o. Mo pa láṣẹ fún wọn tó ń gbọ́ mi, ètò Ọlọ́run fún ọ ní 2024 yóò wá sí ìmúṣẹ. Torí ètò Ọlọ́run ò lè kùnà, ìgbìmọ̀ Ọlọ́run ò lè kùnà. Mo pa láṣẹ gbogbo ìgbìmọ̀ Ọlọ́run tó ti tà sínú ọdún yìí yóò farahàn ọ́ lónìí. Ìwọ̀nba ọjọ́ tó kù, wákàtí tó kù kí ọdún kó parí, ètò Ọlọ́run, ìgbìmọ̀ Ọlọ́run fún ọ yóò wá sí ìmúṣẹ o, yóò wá sí ìmúṣẹ. Ìwé Òwe orí 3 ẹsẹ̀ 5 kí ló sọ? Ó ní wípé fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa. Ṣùgbọ́n o, ọ̀nà 5 tí mo sọ fún ènìyàn kó gbẹ́kẹ̀lé gidi gan, kó sinmi inú ẹ̀. Ó ní fi gbogbo àyà rẹ gbẹ́kẹ̀lé Olúwa, má sì ṣe tẹ̀ sí ìmọ̀ ara rẹ. Má tẹ̀ sí ìmọ̀ ara rẹ o. Ọgbọ́n àgbọ́njù ló ń pa ẹlòmíì. Ọgbọ́n àgbọ́njù, ìwọ ló gbọ́n jù, ó gbọ́n. Tá bá sọ nípa ọ̀rọ̀ àyànmọ́, tá bá sọ nípa ayé tá wà nínú rẹ̀ yìí, ó gbọ́n o. Ọgbọ́n Ọlọ́run ló gbọ́dọ̀ fi ṣọgbọ́n. Bẹ́ẹ̀ ni, nítorí ọ̀tá ń bẹ lóde. Ọ̀tá ń bẹ lóde, ọ̀tá Ọlọ́run ni ọ̀tá ènìyàn, ó sì ń bẹ lóde. Nítorí Ọlọ́run mọ̀ pa lọ́tá, òun lọ́tá, ọ̀tá rẹ̀ ló ń ṣọ̀tá wa, àwa tá dìrọ̀ mọ́. Nítorí náà ló ṣe fún wa ní ìgbìmọ̀ rẹ̀ wípé ká má dá wà, ká gba ìgbìmọ̀ rẹ̀ gbọ́, ká ní ìtọ́ni kó lè tọ́ wa sọ́nà, kí ó lè yọ wá nínú ewu. Kó lè yọ wá nínú ewu. Òun ni àdúrà Olúwa ti sọ fún wa wípé Ọlọ́run yọ wá nínú ewu. Bó bá ti fún wa ní ọjọ́ tó mú kójú wá rí, yóò yọ wá nínú ewu, torí pé gbogbo ọjọ́ ló kún fún ewu. Gbogbo ọjọ́ ló kún fún ewu. Gbogbo ọjọ́ ló kún fún ewu. Àwọn tó dáa jù wá lọ lọ́dún yìí ti lọ. Àwọn tó mọ̀ ọ́ ṣe jù wá lọ lọ́dún yìí ti lọ. Kì í ṣe pé àwa dáa, kì í pa àmọ́ ṣe, kì í pa àmàdúrà gbà ní irọ́. Ó wu Ọlọ́run ni ló ṣe jẹ́ ká wà dídá yìí. Ó wù ú nítorí pé ó fẹ́ kí a gba ìmọ̀ rẹ̀ gbọ́. Ó fẹ́ ká tẹ̀lé ìgbìmọ̀ rẹ̀. Ó fẹ́ ká tẹ̀lé ètò rẹ̀. Ẹ ká wo orin Dáfídì 81 ẹsẹ̀ 12. Bẹ́ẹ̀ ni mo fi wọ́n sílẹ̀ fún líle àyà wọn, wọ́n sì ń rìn nínú èrò ara wọn. Má ṣe àyà rẹ lé o. Ẹni tó bá ṣe àyà rẹ lé sí Ọlọ́run, kìkì sí ìparun ni o. Má ṣe àyà rẹ lé. Má sì tẹ̀ sí èrò ọkàn rẹ lásán o. Irọ́ o, gba èrò Ọlọ́run gbọ́ o. Tẹ̀lé ìgbìmọ̀ Ọlọ́run fún ayé rẹ. Orin Dáfídì 107 òdo àti èje. Orin Dáfídì 107 ẹsẹ̀ 11 kí ló sọ? Òun náà sọ nǹkan bẹ́ẹ̀ nípa ìmọ̀ àti ètò Ọlọ́run. Mo fẹ́ ṣe fún wa níbí kí n lè kà fún wa bí ìwọ náà ṣí ń bi tó wà. Ṣí ń bi tó. Ó ní nítorí tí wọ́n ṣọ̀tẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n sì gan ìmọ̀ ọ̀gá ògo. Ìwọ náà má gan ìmọ̀ ọ̀gá ògo. Má gan ìmọ̀ Ọlọ́run. Tó o bá fẹ́ ṣẹ́gun ní ọdún tuntun, tí o bá fẹ́ borí ní ọdún tuntun, má ṣọ̀tẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run. Má sì gan ìmọ̀ ọ̀gá ògo. Ohun tí mo gbọ́dọ̀ kí ọ nílọ̀ fún nìyẹn. Jẹ́ ọlọ́gbọ́n ènìyàn. Jẹ́ ọmọ Ọlọ́run tó fi ọgbọ́n Ọlọ́run ṣọgbọ́n ara rẹ̀. Jẹ́ ọlọ́gbọ́n. Ìwé Òwe orí 1 ẹsẹ̀ 5 kí ló sọ fún wa? Ìwé Òwe orí 1 ẹsẹ̀ 5 ó sọ nǹkan kan fún wa.
nípa ọ̀rọ̀ ìgbìmọ̀ Ọlọ́run. Rántí pé ohun tí mo ń sọ nípa rẹ̀ ni wípé a gbọ́dọ̀ padà sí ilé ẹ̀kọ́ ìgbìmọ̀ láti wọnú ọdún titun. Ìwé Òwe orí kìíní ẹsẹ̀ 5 ó ní ọlọ́gbọ́n yóò gbọ́, tí ó sì rí ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n á gbọ́ ohun tí ẹ̀mí ń sọ lónìí. Ọlọ́gbọ́n yóò gbọ́ yóò sì máa pọ̀ sí i ní ẹ̀kọ́, àti ẹni òye yóò gba ìgbìmọ̀ ọgbọ́n. Ìgbìmọ̀ ọgbọ́n ni ìgbìmọ̀ Ọlọ́run. O gbọ́dọ̀ jẹ́ ọlọ́gbọ́n ènìyàn. Kí ni ìdí tí a ṣe nílò ìgbìmọ̀? Mo fẹ́ sáré ka àwọn ọ̀rọ̀ Ọlọ́run yìí fún wa. Ibẹ̀ náà ni máa fi ìdáhùn rẹ̀, torí ẹnìkan lè máa bi mí pé owó mo nílò kì í ṣe ìgbìmọ̀. O lè rówó látọ̀dọ̀ Ọlọ́run tó o bá tẹ̀lé ìgbìmọ̀ Ọlọ́run. Owó tó o bá rí tí o fi tọlọ́run ṣe kì í ṣe Ọlọ́run ló fún ẹ, èṣù ló fún ẹ. Ó túmọ̀ sí wípé owó yẹn máa mú jàǹbá lọ́wọ́, ó máa mú ìpalára lọ́wọ́, á mú ìbìnújẹ́ lọ́wọ́. Owó ọ̀tá, owó gbóná ni. Owó Ọlọ́run ni owó àjẹmọ́. Ọlá Ọlọ́run ni kì í tán, òun ni àjẹmọ́nú. Owó tọ́lọ́run bá mú wá, ọlá tọ́lọ́run bá mú wá, òun là jẹmọ́nú. Tó bá jẹ́ ọ̀tá, owó gbóná ni o, owó gbóná ni o, owó gbóná ni o. O nílò ìgbìmọ̀ Ọlọ́run tó bá jẹ́ ọmọ Ọlọ́run láti borí nínú ọdún tá à ń wọnú rẹ̀ lọ yìí. Ìwé Òwe orí 11 ẹsẹ̀ 14 kí ló sọ fún wa? Níbi tí ìgbìmọ̀ kò sí, mo fẹ́ fi yé wa ìdí tí a ṣe nílò ìgbìmọ̀ rèé o. Níbi tí ìgbìmọ̀ kò sí, àwọn ènìyàn á ṣubú, ò ní ṣubú o. Nínú ọdún ìyàtọ̀dún tá à ń wọ̀ lọ, ò ní ṣubú. Lábẹ́ bó ti òkúrò ò ní ṣubú. Ní níbi tí ìgbìmọ̀ kò sí, àwọn ènìyàn wọ́n á ṣe kí ni? Wọ́n á ṣubú. Ṣùgbọ́n nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ ní àìléwu. Ewu ń bẹ tí ò bá sí ìgbìmọ̀ o. Ewu ń bẹ. Má jẹ́ kí wòlíì kan tàn ẹ́. Má jẹ́ kí ẹnikẹ́ni kan kó tàn ẹ́ o. Ó fẹ́ wọnú ọdún titun. Gbọ́ ohun tí ẹ̀mí ń sọ. Ewu ń bẹ bí ò bá mọ ìgbìmọ̀ Ọlọ́run. Ewu ń bẹ bí ò bá lè tẹ̀lé ìgbìmọ̀ Ọlọ́run. Níbi tí ìgbìmọ̀ kò sí, ènìyàn á ṣubú. Ò ní ṣubú dànù, ò ní ṣìrìn, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, ò ní sọnù. Nínú ọdún titun àní wá ẹtì o. Ọ̀pọ̀lọpọ̀ olóore olùrànlọ́wọ́ ló ń wá àwọn ènìyàn káàkiri. Ìdí tí wọ́n ṣe rí wọn ni wípé àwọn ènìyàn yóò tẹ̀lé ìgbìmọ̀ Ọlọ́run. Wọn ò tẹ̀lé ètò Ọlọ́run fún ayé wọn. Wọn ò tilẹ̀ tẹ̀lé ìgbìmọ̀ Ọlọ́run fún ayé wọn. Wọ́n á máa ké rárá. Wọ́n á máa bá ara wọn wí. Wọ́n á máa dára wọn lẹ́bi. Wọ́n á máa dá bàbá lẹ́bi, dá àwọn òbí wọn lẹ́bi, dá ìjọba lẹ́bi. Wọ́n á máa dá gbogbo nǹkan lẹ́bi, wọn ní dára wọn lẹ́bi o. Wọ́n á máa wò wípé ayé wọn ṣe jẹyọ báyìí, ayé wọn ṣe já sí báyìí. Ṣùgbọ́n wọ́n gbàgbé wípé àwọn ò tẹ̀lé ìgbìmọ̀ Ọlọ́run. Wọ́n gbàgbé wípé àwọn ò tẹ̀lé ètò Ọlọ́run. Ká tún wo ìwé Òwe orí 15. Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ 22. Ẹsẹ̀ 22 yẹn, Proverbs 15:22 kí ló sọ fún wa nípa ọ̀rọ̀ yìí? Ó ní láìsí ìgbìmọ̀ èrò adásán. Èrò mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gbọ̀n. Ohun tó bá wù kó fẹ́ dà ní ọdún tá à ń lọ yìí, tí ò bá ti sí ìgbìmọ̀, asán lórí asán ni o. Ò ní ṣe lásán lórúkọ Jésù. Ọlọ́run ń já ṣe lásán o. Béèyàn fẹ́ ṣègbéyàwó, ó fẹ́ bímọ, ó fẹ́ rìnrìn àjò, ó fẹ́ gbé igbá orókè, ó fẹ́ ṣe dáadáa nínú ìdáwọ́lé ẹ̀, ó fẹ́ ṣòwò kó jèrè, ó nílò ìgbìmọ̀ Ọlọ́run. Ó ní láìsí ìgbìmọ̀ èrò adásán. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ wọ́n á fi ìdí múlẹ̀. Tó bá fẹ́ kí èrò rẹ kó ní ìfìdímúlẹ̀ ní ọdún tá à ń wọ̀ lọ yìí, ó gbọ́dọ̀ gba ìgbìmọ̀ Ọlọ́run láàyè. Ó gbọ́dọ̀ gbà á láàyè. Mo pàṣẹ, mo sì gbàdúrà fún ọ tó ń gbọ́ mi. Ọlọ́run á fún ọ ní ìmọ̀ rẹ̀ tipátìkúkù. Á jẹ́ kí ìgbìmọ̀ rẹ̀ ó hàn sí ọ tipátìkúkù. Ó nídìí tí mo ṣe ń fi tipátìkúkù sí i. Torí ọ̀pọ̀ ọ̀nù wa alágídí o. Bẹ́ẹ̀ ni alágídí. Ó lè fagídí ṣe ọdún tá à ń wọnú rẹ̀ yìí. Ọdún tá à ń wọnú rẹ̀ yìí kò ní gba agídí láàyè o. Kò ní já àǹfààní fún alágídí. Ìwọ tó bá ti já alágídí ní ọdún tá à ń wọnú rẹ̀ yìí, ó máa tẹ́ sí díẹ̀ o. Ìwọ tó bá ti já alágídí ọlọ́tẹ̀ nínú ọdún tá à ń wọnú rẹ̀ yìí, ó máa tẹ́ sí díẹ̀. Ọlọ́run ní ṣe alágídí o. Wo ohun àtijọ́ jẹ́ kó kọjá lọ. Tó bá jẹ́ alágídí, jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣiṣẹ́ lọ́kàn rẹ. Fi agídí sílẹ̀ nínú ọdún tá a wà nínú rẹ̀ yìí. Fagídí yẹn sílẹ̀. Bẹ́ẹ̀ ni láìsí ìgbìmọ̀ èrò adásán. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ wọ́n á fi ìdí múlẹ̀. Bẹ́ẹ̀ ni gba ìgbìmọ̀ Ọlọ́run láàyè. Bẹ́ẹ̀ ni
kí èrò rẹ kó má bàa dasán, kí a lè fìdí ètò Ọlọ́run, èrò Ọlọ́run ká lè fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé rẹ̀. Gba ìgbìmọ̀ Ọlọ́run láàyè o. Ẹ ká tún wo ní ìwé òwe orí 19, Proverbs 19 ẹsẹ̀ 20 àti 21 yẹn. Ẹ ká wo nǹkan tó tún sọ nípa ọ̀rọ̀ ìgbìmọ̀ yìí náà ni. Ó ní fetí sí ìmọ̀ kí o sì gba ẹ̀kọ́, fetí sí. Torí ọ̀pọ̀ á máa wò mí, á máa gbọ́ mi báyìí, ohun tí mò ń sọ ó lè má ṣe iyebíye sí wọn. Ọ̀pọ̀ ohun tí àyànmọ́ dálé lórí kò ń ṣe ohun tó le, àti làáhàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ọ̀pọ̀ ohun tí àyànmọ́ dálé lórí, fetí sí, fetí sí, jẹ́ létí ọmọ, má jálágídí. Ó ní fetí sí ìmọ̀ kí o sì gba ẹ̀kọ́. Ìwọ tó o bá fetí sí ìmọ̀ ò ní gba ẹ̀kọ́. Ìwọ tí o bá ti gba ẹ̀kọ́ àlétọ́ ẹ sọ́nà ò ní ní ìtọ́ni. Ìwọ tó o bá ti ní ìtọ́ni, ó dàbí ajá tí ò gbọ́ fèrè ọlọ́dẹ ni, yóò sọnù sínú igbó, yóò sọnù sínú igbó kìjikìji. Fetí sí ìmọ̀ kí o sì gba ẹ̀kọ́, kí ìwọ kí o lè gbọ́n ní ìgbẹ̀yìn rẹ. Ọlọ́run ò ní ṣe ọ́ ní òpè ní ìgbẹ̀yìn o, o máa gbọ́n ní ìgbẹ̀yìn rẹ o. Ète púpọ̀ ni ó wà ní àyà ènìyàn. Ète púpọ̀ ló wà ní àyà ènìyàn o, ṣùgbọ́n ìgbìmọ̀ Olúwa èyí ni yóò dúró. Ṣé ẹ ti rí báyìí? Kò sí ìdojúkọ tó lè rí inú ọdún tuntun, ìgbìmọ̀ Olúwa dúró. Kò sí ọ̀tá yẹn tó lè dá ìgbìmọ̀ Olúwa tó lè dá dúró. Ìgbìmọ̀ Olúwa nìkan ló máa dúró, yóò wá sí ìmúṣẹ. Kò sí iye ọ̀tá tó lè kójọ lòdì sí ọ, kò sí iye ìdojúkọ tó lè rí nínú ọdún tá à ń wọnú rẹ̀ yìí. Mo fẹ́ kí o mọ̀ nípa ìgbìmọ̀ Ọlọ́run, torí ìgbìmọ̀ Ọlọ́run wà fún ètò Ọlọ́run kí ó lè wá sí ìmúṣẹ. Nítorí náà ìwọ náà fetí sí ìgbìmọ̀ Ọlọ́run, fetí sí ìmọ̀ Ọlọ́run kó o tẹ̀lé, kí o lè mú ètò Ọlọ́run ṣẹ lórí ayé rẹ, kí o lè mú ètò Ọlọ́run ṣẹ lórí àyànmọ́ rẹ. Mo fẹ́ kí o mọ̀ wípé o gbọ́dọ̀ ṣe ìwádìí ìgbìmọ̀ Ọlọ́run nínú àwọn ènìyàn tó yí ọ ká nínú ọdún tuntun o. Jẹ́ tún ka ìwé òwe fún ọ, orí 20 ẹsẹ̀ 5. Kí ló sọ? Ìmọ̀ nínú ọkàn ènìyàn dàbí omi jíjìn, ṣùgbọ́n amòye ènìyàn ni ìfà á jáde. Ẹni tó bá jẹ́ amòye ènìyàn, wọ́n tó bá jẹ́ ọlọ́gbọ́n ènìyàn, tó bá jẹ́ amòye, ó yẹ kó mọ̀ wípé ìmọ̀ nínú ènìyàn ó dàbí omi jíjìn. Ó máa fà á jáde bí ẹni tó ń fi kànga fami, ó máa fà á jáde. Nítorí pé ó kàn lè tẹ̀lé gbogbo ohun tó bá rí, wípé torí ohun tó ń ṣẹlẹ̀ yìí, ohun tí gbogbo ènìyàn ń ṣe rèé, kò túmọ̀ sí pé kò ṣe o. Ohun tí àwọn kan ń ṣe lórí afẹ́fẹ́ rèé tó fi ń jẹ lọ, kò túmọ̀ sí pé o máa ṣe, o máa jẹ lọ. Ó dáa, mo rí i pé àwọn tá a jọ ń gbé ó ṣe òkòwò yìí, jẹ́ kémi náà lọ ṣe, kémi náà lọ ṣe bí a máa jẹ lọ, kò túmọ̀ sí pé o máa jẹ lọ o. Gba ìgbìmọ̀ Ọlọ́run láàyè o. Ṣe àwádìí ìgbìmọ̀ Ọlọ́run nínú àwọn ènìyàn. Tó bá ti ń bá èèyàn sọ̀rọ̀, má jẹ́ kọ́kàn máa ṣafẹ́ nìkan, má jẹ́ kọ́kàn máa sọ̀rọ̀ nìkan láti inú ẹran ara. Irọ́, ẹ má tẹ̀lé ẹran ara ní ọdún tá à ń wọ̀ yìí o. Ẹ gba ìgbìmọ̀ Ọlọ́run láàyè. Ṣe àwádìí ìgbìmọ̀ Ọlọ́run nínú àwọn ènìyàn, pàápàá àwọn ènìyàn tó yí ọ ká, àwọn ènìyàn tí o mọ̀ wípé wọ́n fi ọgbọ́n Ọlọ́run sí ọgbọ́n tiwọn. Ṣàwádìí ìgbìmọ̀ Ọlọ́run lọ́wọ́ wọn nípa ohun tó bá yàn láàyò gẹ́gẹ́ bí ìdáwọ́lé, tàbí o yàn láàyò gẹ́gẹ́ bí ohun tó gbàgbọ́ nínú ọkàn rẹ wípé ètò Ọlọ́run nìyẹn fún ayé rẹ. Ṣe àwádìí ìgbìmọ̀ Ọlọ́run nípa rẹ̀, nítorí pé ìgbìmọ̀ Ọlọ́run là jùlọ, òun ní ṣàkóso ètò Ọlọ́run. Ìgbìmọ̀ Ọlọ́run òun ló máa mú kí ètò Ọlọ́run kí ó wá sí ìmúṣẹ ní ìgbẹ̀yìn. Ẹ ká tún ka nínú orí 20, orin Dáfídì orí 20 yẹn, ẹ ká ka ẹsẹ̀ 22. Kí ló sọ? Ó ní ìgbìmọ̀ ni a fi ń fìdí ète gbogbo kalẹ̀, àti pẹ̀lú èrò rere ni kí o ṣígun. O lè ṣígun, o lè ṣe ìdáwọ́lé ohunkóhun kó yọjú sí rere láìsí ìgbìmọ̀ Ọlọ́run níbẹ̀. Mo pa láṣẹ, Ọlọ́run á fi ìgbìmọ̀ rẹ̀ yí ọ ká lórúkọ Jésù. Bí ó ṣe ṣígun nínú ọdún tuntun, bí ó ṣe dáwọ́lé ohun kan tàbí òmíràn nínú ọdún tuntun, bí ó ṣe tẹ̀lé ètò Ọlọ́run fún ayé rẹ̀ nínú ọdún tuntun, Ọlọ́run á fi ìgbìmọ̀ rẹ̀ yí ẹ ká o, kó o lè ṣẹ́gun ọ̀tá, kí o lè borí, kí o lè jáwé olúborí, kí o lè lékè lábẹ́ bó ti kọ́ nínú àwùjọ, nínú ẹgbẹ́, nínú ọgbà rẹ, kó o lè lékè. Ọlọ́run á fi ìgbìmọ̀ rẹ̀ yí ọ ká o. Ṣùgbọ́n tó ọ̀rọ̀ Ọlọ́run sọ, ó ní wípé o, ìgbìmọ̀ ni a fi ń fi ìdí ète gbogbo kalẹ̀ o. Ohun tó bá ti jẹ́ àbá rẹ, ète rẹ, àbí èrò rẹ, ohun tó bá fẹ́ ṣe, ìgbìmọ̀ Ọlọ́run ló fi lè fi ìdí rẹ̀ múlẹ̀ o. Ó nítorí wípé àti pẹ̀lú èrò rere, bẹ́ẹ̀ ni
ó ní àti pẹ̀lú èrò rere ni kí o ṣígun tó o bá fẹ́ ṣe ìdáwọ́lé, tó o bá fẹ́ ṣígun, o fẹ́ dáwọ́lé nǹkan àbí òmíràn, o nílò ìgbìmọ̀ Ọlọ́run láti mú kí èrò rere rẹ kó wá sí ìmúṣẹ. Mo pa láṣẹ, èrò rere tọ́lọ́run fi sí ọlọ́kàn ò ní pàdánù, kò ní já sásán bí o ti ń wọnú ọdún tuntun lọ o. Ká tún ka orin Dáfídì 1:20, orin Dáfídì 21, káka ẹsẹ̀ 30 yẹn, káka ń tó sọ. Ó ní wípé kò sí ọgbọ́n, kò sí ìmòye tàbí ìgbìmọ̀ sí Olúwa. Tolúwa láṣẹ tó bá láṣẹ, òun là jùlọ, ìgbìmọ̀ rẹ̀ ló ju ohun gbogbo lọ, tó ní í ṣe pẹ̀lú ètò Ọlọ́run àti ìpinnu àti ìgbésẹ̀ ènìyàn. Ìgbìmọ̀ Ọlọ́run ni kò tẹ̀lé, ó ní kò ṣàwárí ẹ̀, kò sì ṣe ìwádìí ẹ̀, kò sì tẹ̀lé. Bẹ́ẹ̀ ni orin ìwé òwe náà, ìwé òwe láwa, inú ìwé òwe mo wà látẹ̀kan, ìwé òwe orí 4:20, ìwé òwe 24 ẹsẹ̀ 6 kí ló sọ? 4:20 ẹsẹ̀ 6 kí ló sọ fún wa? Proverbs 24:6 kí ló sọ fún wa? Ó ní wípé nítorí nípa ìgbìmọ̀ ọgbọ́n ni ìwọ ó fi ṣígun rẹ, àti nínú ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀ ni ìṣẹ́gun. Tó o bá wá ìṣẹ́gun nínú ọdún tuntun, o nílò ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀. Kí la ń pè ní ọ̀pọ̀lọpọ̀ ìgbìmọ̀? À ń sọ nípa ìgbìmọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, ìgbìmọ̀ Ọlọ́run ó wà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ìgbìmọ̀ Ọlọ́run wà lọ́wọ́ àwọn ènìyàn Ọlọ́run tó yí ọ ká, kì í ṣe ìgbìmọ̀ ẹran ara. Má tẹ̀lé ẹran ara, mo ti sọ fún wa ìkìlọ̀. Má tẹ̀lé ẹran ara. Eléyìí ṣe kókó fún wa láti mọ̀ nínú ọdún tuntun táwọn wọnú rẹ̀ lọ yìí. Rántí ohun tí orin Dáfídì orí 1 ẹsẹ̀ 1 sọ fún wa. Mo fẹ́ràn orin Dáfídì orí 1 yẹn gan. Mo fẹ́ràn rẹ̀ gan. Kí ló sọ fún wa nípa ọ̀rọ̀ ìgbìmọ̀? Orin Dáfídì orí 1. Mo fẹ́ sáré kà á fún wa ká tó gbàdúrà. Orin Dáfídì orí 1 ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú. Ìmọ̀ àwọn èèyàn búburú yóò já sásán nínú ọdún tá à ń wọnú rẹ̀ lọ yìí. Má rìn nínú ìmọ̀ àwọn èèyàn búburú, rìn nínú ìmọ̀ Ọlọ́run. Ó ní mò ń sọ fún ẹ. Rántí pé àkórí ọ̀rọ̀ wa ni pípadà sí ilé ẹ̀kọ́ ìgbìmọ̀ Ọlọ́run fún láti wọnú ọdún tuntun 2025. Ó ní ìbùkún ni fún ọkùnrin náà tí kò rìn ní ìmọ̀ àwọn èèyàn búburú, tí kò dúró ní ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀, àti tí kò sì jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn. Ìwọ tó bá ti rìn ní ìmọ̀ àwọn ènìyàn búburú, ó bá jẹ́ àlùfáà, ó bá jẹ́ ọmọ ọjọ́, ó máa ṣìnà, ó sì máa já sásán tó bá ti lè rìn nínú ìmọ̀ àwọn ènìyàn búburú. Ìwọ tí o bá fẹ́ di ìbùkún Ọlọ́run dání, tó bá fẹ́ gba ìbùkún Ọlọ́run, tó fẹ́ rí ìbùkún Ọlọ́run nínú ọdún tá à ń wọnú rẹ̀ yìí, o gbọ́dọ̀ mọ̀ wípé o gbọ́dọ̀ rìn nínú ìmọ̀ àwọn èèyàn búburú. O gbọ́dọ̀ ṣàfẹ́rí, kó ṣàwádìí, kó sì tẹ̀lé ìgbìmọ̀ Ọlọ́run, èyí tí a pè ní ìmọ̀ Ọlọ́run fún ayé rẹ̀. Torí ìmọ̀ Ọlọ́run fún ayé rẹ̀, òun ló gbé ètò Ọlọ́run dání, òun sì ló máa mú ẹ ṣẹ́gun. O gbọ́dọ̀ dáwọ́lé ohunkóhun láì gba ìgbìmọ̀ Ọlọ́run. Mo gbàdúrà fún ọ tó ń gbọ́ mi, o ò ní ṣe ìpàdánù ìgbìmọ̀ Ọlọ́run, o ò ní tàsé ìgbìmọ̀ Ọlọ́run nínú ọdún tá à ń wọnú rẹ̀ lọ yìí. O ò ní tàsé ìgbìmọ̀ Ọlọ́run, jẹ́ kí àmì ẹ̀kọ́ lárinrin, o ò ní tàsé ìgbìmọ̀ Ọlọ́run nínú ọdún tá à ń wọnú rẹ̀ lọ yìí. Jọ, o ń gbọ́ mi lónìí, o tí ì fàyè rẹ fún Jésù. Ìgbìmọ̀ Ọlọ́run kan nìyẹn tó kọ̀ sílẹ̀ o, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa wípé a gbọ́dọ̀ fi ayé wa fún Jésù. Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún wa pé bí a bá lè gbà á gbọ́ ká má bàa ṣègbé, ṣùgbọ́n ká lè ṣe kíni, ká lè ní ìyà ìnípẹ̀kun. Ìwọ tó tí ì fàyè rẹ fún Jésù, tàbí ìwọ tó fàyè rẹ fún Jésù nígbà kan tó ti sún sẹ́yìn, tó ti fà sẹ́yìn, tó ti wọnú ayé lọ, ìyà ayérayé ló fi ń ṣeré yẹn. Mo fẹ́ kí o mọ̀ wípé ìgbìmọ̀ Ọlọ́run fún ọ ni pé kó má dá wà, kó má dá ṣayé, kí Ọlọ́run kó ran ayé rẹ lọ́wọ́, kó fàyè rẹ fún Jésù, kí Jésù wọnú ọkàn rẹ lọ, kó sọ ọ́ di ẹ̀dá tuntun, kí ẹ̀ṣẹ̀ má ṣe borí rẹ mọ́, kí Ọlọ́run lè gbọ́ àdúrà rẹ, kí wọ́n náà lè gbọ́ ohun tí Ọlọ́run sọ fún ọ, kí ìgbìmọ̀ Ọlọ́run kó lè yọ sí ọ. O ń gbọ́ mi lónìí, ò tí ì fàyè rẹ fún Jésù. Mo fẹ́ kó gbàdúrà pẹ̀lú mi, sọ wípé Ọlọ́run bàbá mi o, ní orúkọ Jésù, mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, dáríjì mi gbogbo ẹ̀ṣẹ̀ mi, dáríjì mi gbogbo àìṣedéédéé mi. Mo fi ọkàn mi gbàgbọ́ pé lóòótọ́ ni Jésù Kristi wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ mi lórí igi àgbélébú, ó sì jíǹde ní ọjọ́ kẹta, ó sì gòkè rí ọ̀run
lọ jókòó sí ọwọ́ ọ̀tún bàbá. Láti òní lọ mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi. Mo kẹ̀yìn sí ẹ̀ṣẹ̀, mo kẹ̀yìn sí ayé, mo kẹ̀yìn sí èṣù. Láti òní lọ ẹ kọ orúkọ mi sí inú ìwé ìyè, ẹ sọ gbogbo dọ̀tun nínú ayé mi. Mo di àtúnbí ní orúkọ Jésù Kristi Olúwa wa. Mo pàṣẹ agbára àti di ọmọ Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ìwọ tó gba àdúrà yẹn, mo pàṣẹ fún ohun gbogbo di ọ̀tun láyé rẹ. Á dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Mo pa láṣẹ ẹ̀ṣẹ̀ ò ní borí rẹ mọ́. Láti òní lọ ohun gbogbo di ọ̀tun. Bí a bá rí àìsàn àti àìlera lágọ̀ọ́ ara rẹ, ó fi ayé rẹ sílẹ̀. Mo pa láṣẹ ni ó fi ayé rẹ sílẹ̀. Ìwọ tó lè rìn máa rìn, ìwọ tó lè jókòó dáadáa, ìwọ ohun tó lè ṣe tẹ́lẹ̀ nínú àgọ́ ara rẹ torí pé ó fa ayé rẹ fún Jésù. Ó yá bẹ̀rẹ̀ sí ní ṣe láti ìṣẹ́jú yìí lọ. Mo pa láṣẹ ohun gbogbo di ọ̀tun. Bẹ́ẹ̀ ni yóò sì kó yí padà. Jésù Kristi Olúwa wa, jọ̀ọ́ kọ sí mi. Ìwọ tó gbé ìgbésẹ̀ yẹn, tó gbàdúrà yẹn, tó di àtúnbí lórí ìsìn yìí láfẹ́fẹ́ lónìí, kọ sí mi. Jẹ́ kí n mọ̀ wípé o ṣe ìpinnu fún Jésù lónìí. Jẹ́ kí n mọ̀ pé o ṣe ìpinnu fún Jésù lónìí. Gbogbo ìgbà ni mo fi ń gbàdúrà fún gbogbo àwọn ènìyàn tó ṣe ìpinnu fún Jésù lábẹ́ orí ọ̀fẹ́ iṣẹ́ ìránṣẹ́ wa, lábẹ́ ìpè wa. Gbogbo wọn ló jẹ wá lógún. Ayọ̀ ń bẹ nínú ọ̀run nítorí tirẹ̀. Ayọ̀ ń bẹ láyé náà nítorí tirẹ̀ lónìí o. Mo fẹ́ kó mọ̀ dájú wípé Ọlọ́run fẹ́ ọ, ó sì fi ìfẹ́ rẹ̀ hàn ọ́. Òun ló ṣe rán mi sí ọ lónìí. Mo sì gbàdúrà ayé rẹ kò ní rí bákan náà mọ́. Mo fẹ́ gbàdúrà fún wa. Mo sì fẹ́ ká gbàdúrà yìí. Ẹ jẹ́ ká wo ní ìwé orin Dáfídì 64 ẹsẹ̀ kejì. Orin Dáfídì 64 ẹsẹ̀ kejì. Orin Dáfídì orí 64 ẹsẹ̀ kejì. Kí ló sọ? Mo fẹ́ ká fi gbàdúrà ni o, kí n tó gbàdúrà fún wa ká tó lọ lónìí. Ó ní wípé pa mí mọ́ lọ́wọ́ ìmọ̀ ìkọ̀kọ̀ àwọn ènìyàn búburú, lọ́wọ́ ìrúkèrúdò àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Wá gbàdúrà fún sí Ọlọ́run. Sọ wípé Ọlọ́run bàbá mi o, sọ wípé Ọlọ́run ẹlẹ́dàá mi o, sọ wípé Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, ní orúkọ Jésù Kristi. Pa mí mọ́ lọ́wọ́ ìmọ̀ ìkọ̀kọ̀ àwọn ènìyàn búburú. Pa mí mọ́ lọ́wọ́ ìmọ̀ ìkọ̀kọ̀ àwọn ènìyàn búburú, lọ́wọ́ ìrúkèrúdò àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Pa mí mọ́, má jẹ́ ń jẹ́ ẹran fún eyín wọn, má jẹ́ ń jẹ́ ẹran fún eyín wọn. Pa mí mọ́, má jẹ́ kí ìmọ̀ ìkọ̀kọ̀ àwọn ènìyàn búburú ó borí mi nínú ọdún tí mò ń wọnú rẹ̀ lọ yìí. Má jẹ́ kí ìmọ̀ ìrúkèrúdò àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀ kí ó borí mi o. Pa mí mọ́ tọmọtọmọ, tayátayá, tọkọtọkọ, lábẹ́ bó ti kórí. Olúwa pa mí mọ́, pa mí mọ́, pa mí mọ́ lọ́wọ́ ìmọ̀ ìkọ̀kọ̀ àwọn ènìyàn búburú àti ìrúkèrúdò àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Gbàdúrà yẹn jẹ́ kó ka ẹ lára. Gbàdúrà ẹ tọkàntọkàn sí Ọlọ́run. Ọlọ́run bàbá mi, Ọlọ́run olùrànlọ́wọ́ mi o, Ọlọ́run ẹlẹ́dàá mi o, lórúkọ Jésù Kristi. Pa mí mọ́ bàbá lọ́wọ́ ìmọ̀ ìkọ̀kọ̀ àwọn ènìyàn búburú. Pa mí mọ́ lọ́wọ́ ìrúkèrúdò àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Jésù Kristi Olúwa wa. Mo máa súre fún wa lónìí. Torí kí tá bá máa rí alọ́sẹ̀ tó ń bọ̀, inú ọdún titun ni o. Inú ọdún titun ni. Inú ọdún titun. Ìwọ tó ní ohun tó fẹ́ fún Ọlọ́run gẹ́gẹ́ bí ọrẹ Sunday tó kẹ́yìn nínú ọdún yìí, mo fẹ́ kó mú síta. Àwọn èèyàn wa wọ́n á sọ bí a ṣe lè ṣe lórí pẹpẹ tá a wà nínú rẹ̀ yìí. Fún Ọlọ́run ọrẹ ọpẹ́ tó nítumọ̀. Ó fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọdún 2024. Fún Ọlọ́run lọ́pẹ́ gidi. Fún Ọlọ́run lọ́pẹ́ fún mú nínú ìṣúra rẹ tó jọjú. Fi lélẹ̀ kó fi fún Ọlọ́run. Wá sì rí ìyàtọ̀, wá rí ìyàtọ̀. Wọ́n tó fẹ́ ṣọrẹ wòlíì, ó ló gba ìpè igbó, ó gba iṣẹ́ ìránṣẹ́ igbó. Iṣẹ́ ìránṣẹ́ yìí ó jọ lójú, ó jẹ́ lógún, ó ti bù sí àyànmọ́ rẹ̀, ó ti bù sí fún ọ dáadáa. Ìwọ náà mú ìṣúra tó nítumọ̀, kó fi ọrẹ yẹn sílẹ̀, kó fi ìṣúra rẹ sílẹ̀, kó fi irúgbìn yẹn sílẹ̀, kó fi sílẹ̀ níwájú Olúwa lórí pẹpẹ yìí. Mo fẹ́ gbàdúrà, mo fẹ́ súre fún wa lórúkọ Jésù, nípa ẹni tó rán mi níṣẹ́, nípa ẹni tó gbé mi kalẹ̀ fún ọ láti gbọ́ ohùn mi lónìí. Ọba tó dá mi sí, tó sì dá àwọ náà sí, tó wá rán mi sí ọ. Kì í ṣe gbogbo ènìyàn la rán mi sí, ìwọ̀nba àwọn tá rán mi sí náà ló ń gbọ́ ohun tí mò ń sọ. Mo pa láṣẹ fún ọ pé lábẹ́ bó ti wù kórí, Ọlọ́run kó pa ẹ́ mọ́ tẹ̀bítẹ̀bí, taratara, tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá. Ọlọ́run kó pa ẹ́ mọ́ lọ́wọ́ ìmọ̀ àwọn ènìyàn búburú. Ọlọ́run kó pa ẹ́ mọ́ lọ́wọ́ ìrúkèrúdò àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Mo pa láṣẹ nínú ọdún tuntun tó ń wọnú rẹ̀ lọ yìí, lórúkọ Jésù Kristi. Ọlọ́run kó tọ́ ọ sọ́nà o. Ìgbìmọ̀ Ọlọ́run kó tọ́ ọ sọ́nà. Ọlọ́run kó darí rẹ. Ò ní ṣubú, ò ní ṣìnà, ò ní ṣìrìn, ò ní sọnù,
ò ní bọ́ sínú ewu lábẹ́ bó ti wù kórí mo ní ò ní bọ́ sínú ewu ọdún titun tí à ń wọ̀ lọ yìí yorùkọ Jésù ohun gbogbo yóò di ọ̀tun fún ọ Ọlọ́run yóò rà ọ́ padà yóò ra ohun gbogbo tó ṣe bí esi ọ yóò rà padà ó yá gbọ́ ohùn Olúwa lẹ́nu mi mo súre ní o mo súre fún ọ láti inú orin Dáfídì orí 20 ìwọ tó ń gbọ́ mi àti ìwọ tó ti ń gbọ́ mi láti bẹ̀rẹ̀ ọdún yìí wá gbọ́ ohùn Olúwa lẹ́nu mi ire ni mò ń sú fún ọ báyìí kó tẹ́wọ́ kó gbà tọkàntọkàn Ile-Eko ọ̀báríà kàtóbà lẹ́bẹ̀líà mìlíàkàtà kí Olúwa kí ó gbóhùn rẹ ní ọjọ́ ìpọ́njú orúkọ Ọlọ́run Jákọ́bù kí ó dáàbò bò ọ́ kí ó rán ìrànlọ́wọ́ sí ọ láti ibi mímọ́ wá kí ó sì tì ọ́ lẹ́yìn láti Síónì wá kí ó rántí ẹbọ rẹ gbogbo kí ó sì gba ẹbọ sísun rẹ kí ó fi fún ọ gẹ́gẹ́ bí ti inú rẹ kí ó sì mú gbogbo ìmọ̀ rẹ ṣẹ àwa ó máa kọrin ayọ̀ ìgbàlà rẹ̀ àti ní orúkọ Olúwa ni àwa ó fi ọ̀págun wa dé ilẹ̀ kí Olúwa kí ó mú gbogbo ìbéèrè rẹ ṣẹ nígbà yìí ni mo tó mọ̀ pé Olúwa gba ẹni àmì òróró rẹ̀ là yóò gbọ́ láti ọ̀run mímọ́ rẹ̀ wá nípa agbára ìgbàlà ọwọ́ ọ̀tún rẹ̀ àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀ lé kẹ̀kẹ́ ogun àwọn ẹlòmíràn lé ẹṣin ṣùgbọ́n àwa ò rántí orúkọ Olúwa Ọlọ́run wa wọ́n wólẹ̀ wọ́n sì ṣubú ṣùgbọ́n àwa dìde àwa sì dúró ṣinṣin gbani Olúwa kí ọba kí ó gbọ́ nígbà tí àwa bá ń kígbe pé mo pa á láṣẹ àwọn ọjọ́ tó kù fún ọdún yìí láti kásẹ̀ ńlẹ̀ mo pa á láṣẹ fún ọ yóò jẹ́ ọjọ́ ayọ̀ fún ọ yóò jẹ́ ọjọ́ ẹ̀rí fún ọ tọmọtọmọ tayátayá lórúkọ Jésù ò ní rí ìbànújẹ́ gbogbo wákàtí tó kù kí ọdún yìí fi kásẹ̀ ńlẹ̀ ó yá lọ kórè ohun rere lọ kórè ohun titun lọ kórè ìyanu lọ kórè àánú Olúwa lọ kórè ojúrere Ọlọ́run lọ kórè ìrànlọ́wọ́ titun bẹ́ẹ̀ ni kò yí padà bó o ṣe máa wọnú ọdún titun 2025 yìí lórúkọ Jésù yá lọ pẹ̀lú ìbùkún wọnú rẹ̀ pẹ̀lú ìbùkún wọnú rẹ̀ pẹ̀lú ayọ̀ wọnú rẹ̀ pẹ̀lú ìgbéga lọ kó lọ lékè lọ kó lọ borí lọ kó lọ lékè lọ kó lọ borí bẹ́ẹ̀ ni yóò sì rí kò yí padà gbogbo ìpinnu ọ̀tá ètò ọ̀tá ó dasán lórí ẹ ó dasán lórí ọmọ ó dasán lórí aya ó dasán lórí ọkọ ó dasán lórí òbí ó dasán lórí ẹ̀gbọ́n ó dasán lórí àbúrò gbogbo ètò ọ̀tá lábẹ́ bó ti wù kórí ó dasán dànù bẹ́ẹ̀ ni yóò sì rí kò yí padà Jésù Kristi Olúwa wa bá mi pàdé ní ọjọ́ tó kẹ́yìn nínú oṣù yìí fún ìsìn ìrékọjá sí ọdún titun aago 11:30 la máa bọ́ sórí afẹ́fẹ́ Facebook live bá ṣe wà yìí náà la máa ṣe ìsìn yẹn lágbára gan mo máa fi ọ̀rọ̀ Ọlọ́run fún wa fún ọdún titun mi fẹ́ kó tà sí ẹ o má tà sí ìpàdé yẹn bá mi pàdé lórí Facebook live yìí jẹ́ ká jọ rékọjá pẹ̀lú ọ̀rọ̀ ìsọtẹ́lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó borí pẹ̀lú ìgbìmọ̀ Ọlọ́run sínú ọdún titun 2025 mo pa láṣẹ àníṣọ èrè wa nù bẹ́ẹ̀ sì ni àdúrà wa ìjàkadì inú ẹ̀mí tá a máa ń ṣe prophetic family altar ní òru 3 àkọ́kọ́ ní gbogbo oṣù ó máa tẹ̀síwájú lórí Telegram live láti ń ṣe o ní ọjọ́ kejì àti ọjọ́ kẹta oṣù àkọ́kọ́ ọdún tá a máa wọ̀ yìí o a máa ṣe títí ìrékọjá lọ́jọ́ kìíní ọjọ́ òru àkọ́kọ́ oṣù titun ọdún titun tá a máa wọ̀ yìí ìyẹn ní ọjọ́ kẹta sí ìsìn yìí a máa wá ṣe àwọn òru méjì tó kù yẹn a máa ṣe ní Telegram live aago 12 òru sí aago 1 òru la máa ṣe o bá mi pàdé fún ìjàkadì ẹ̀mí a máa fi ire àti ìbùkún bu ọdún yẹn mọ́lẹ̀ nítorí ẹ àti nítorí ẹbí ẹ mo pa láṣẹ ò ní sọ ìbùkún rẹ nù ìgbìmọ̀ Ọlọ́run á yí ọ ká ò ní ṣubú ò sì ní ṣìnà bẹ́ẹ̀ ni yóò sì kò yí padà ó ṣe fún orí ọ̀fẹ́ àti gbogbo ìgbìyànjú èyí tí ẹ ń fún wa láti tì wá lẹ́yìn láti ṣe kíni láti mú kí a máa tẹ̀síwájú ẹ ṣe púpọ̀ gbogbo yín la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ a máa pàdé ara wa lọ́sẹ̀ tó ń bọ̀ fún ìsìn ọ̀wẹ̀ mìíràn á jẹ́ ọdún titun ọ̀sẹ̀ titun ọdún titun oṣù titun a kú ọdún o títí ìgbà náà mo pa á láṣẹ ire kó yí wa ká ire ni lójoojúmọ́ ire ni
bẹ́ẹ̀ ni yóò sì rí kò yí padà. Orí ọ̀fẹ́ Ọlọ́run kó pọ̀ sí fún wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, ire o.